àìmọ́jọ́ ní kálejò òjò bónílé bá ti jó kálejò òòràn Ìjẹ̀bú ọmọ èrè ní ìwà ọmọ adúrún mádé ọmọ adúrún mọ́sù pẹ̀dí ọkọ jẹ́ ọmọ ẹlẹ́dìyẹ ògògò màgà tí fẹ̀yìn ẹ̀yẹ bí awó kẹ̀ǹgbẹ́ ọmọ adìẹ ń gorí òwúlé ń pò lélẹ̀ ara orókùn ara òrẹ́dìẹ ọmọ òun ṣe ní ọ̀yọ̀yọ̀yọ̀ òyò ọmọyọmọ tí ń ṣe yín ó lè pa yín lé bàbá tó bí yín lọ́mọ. wọ́n ṣu mẹ́fà níṣu Ìjẹ̀bú méjì ní jíjẹ méjì ní tàìjẹ olórìṣà tí bàbá wọn fi méjì tó kù bọ̀dún.